Kronika kìíní orí 28. Dáfídì sì kó gbogbo ìjòyè Ísírẹ́lì jọ, àwọn ìjòyè ẹ̀yà àti àwọn ìjòyè àwọn ẹgbẹ́ tí ń ṣe ìránṣẹ́ fún ọba, àti àwọn ìjòyè lórí ẹgbẹẹgbẹ̀rún àti àwọn ìjòyè lórí ọrọ̀ ọ̀run, àti àwọn ìjòyè lórí gbogbo ọrọ̀ àti ìní ọba, àti ti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú àwọn balógun àti pẹ̀lú àwọn alágbára ènìyàn àti gbogbo akọni ènìyàn sí Jerúsálẹ́mù. Nígbà náà ni Dáfídì ọba dìde dúró lé ẹsẹ̀ rẹ̀, ó sì wí pé, ẹ gbọ́ ti èmi, ẹ̀yin arákùnrin mi àti ènìyàn mi. Èmi fẹ́ lé ọkàn mi láti kọ́ ilé ìsinmi kan fún àpótí ẹ̀rí májẹ̀mú Olúwa àti fún ìtìsẹ̀ Ọlọ́run wa. Mo sì ti múra tán fún kíkọ́lé náà. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé ìwọ kò gbọdọ̀ kọ́ ilé fún orúkọ mi, nítorí ológun ni ìwọ, ó sì ti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Olúwa Ọlọ́run Ísírẹ́lì sì yàn mí láti inú gbogbo ilé bàbá mi láti jẹ́ ọba lórí Ísírẹ́lì láéláé, nítorí tí ó ti yan Júdà lé olórí, àti nínú ilé Júdà ilé bàbá mi, àti láàrin àwọn ọmọ bàbá mi ó fẹ́ mi láti jẹ́ ọba gbogbo Ísírẹ́lì, àti nínú gbogbo ọmọ mi ọkùnrin, nítorí tí Olúwa ti fún mi lé ọmọkùnrin púpọ̀. Ó ti yan Sólómọ́nì ọmọ mi láti jókòó lórí ìtẹ́ ìjọba Olúwa lórí Ísírẹ́lì. Ó sì wí fún mi pé, Sólómọ́nì ọmọ rẹ ni yóò kọ́ ilé mi àti àgbàlá mi, nítorí èmi ti yàn án lé ọmọ mi, èmi ó sì jẹ́ baba fún un. Pẹ̀lúpẹ̀lú èmi ó fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀ láéláé, bí ó bá múra lé láti ṣe òfin mi àti ìdájọ́ mi bíi lí òní yìí. Ǹjẹ́ nísinsìnyí lí ojú gbogbo Ísírẹ́lì, ìjọ ènìyàn Olúwa, àti lí etí Ọlọ́run wa, ẹ máa pamọ́ kí ẹ sì máa ṣàfẹ́rí gbogbo òfin Olúwa Ọlọ́run yín, kí ẹ lè ní ilẹ̀ rere yìí, kí ẹ sì lè fi sílẹ̀ lí ogún fún àwọn ọmọ yín kẹ́yìn yín láéláé. Àti ìwọ, Sólómọ́nì ọmọ mi, mọ Ọlọ́run bàbá rẹ, kí o sì fi àyà pípé àti fífẹ́ ọkàn sìn ín, nítorí Olúwa máa wá gbogbo àyà, ó sì mọ gbogbo ète ìrònú. Bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀, ìwọ ó rí, ṣùgbọ́n bí ìwọ bá kọ̀ ọ́ sílẹ̀, òun ó ta ọ́ nù títí láé. Wò ó nísinsìnyí, nítorí Olúwa ti yàn ọ́ láti kọ́ ilé kan fún ibi mímọ́, múra lé, kí ìwọ sì ṣe é. Nígbà náà ni Dáfídì fi àpẹẹrẹ fún Sólómọ́nì ọmọ rẹ̀ ti ìloro, àti ti ilé rẹ̀, àti ti ibi ìṣúra rẹ̀, àti ti yàrá òkè rẹ̀, àti ti gbọ̀ngàn inú rẹ̀, àti ti ibi ibùjókòó àánú, àti àpẹẹrẹ gbogbo èyí tí ó ní inú rẹ̀ pẹ̀lú rẹ̀, ní ti àgbàlá ilé Olúwa, àti ti gbogbo yàrá yíkákiri, ní ti ibi ìṣúra ilé Ọlọ́run, àti ní ti ibi ìṣúra ohun tí a yà sí mímọ́, ní ti ìpín àwọn àlùfáà pẹ̀lú, àti ti àwọn ọmọ Léfì, àti ní ti gbogbo iṣẹ́ ìsìn ilé Olúwa, àti ní ti gbogbo ohun èlò ìsìn ní ilé Olúwa, ní ti wúrà, ní ti ìwọ̀n ti wúrà, ní ti gbogbo ohun èlò onírúurú ìsìn, ní ti gbogbo ohun èlò fàdákà nípa ìwọ̀n, ní ti gbogbo ohun èlò fún onírúurú ìsìn, àti ìwọ̀n ọ̀pá fìtílà wúrà àti fìtílà wúrà wọn, nípa ìwọ̀n fún olúkúlùkù ọ̀pá fìtílà àti ti fìtílà rẹ̀, àti ní ti ọ̀pá fìtílà fàdákà nípa ìwọ̀n ti olúkúlùkù ọ̀pá fìtílà àti ti fìtílà rẹ̀, gẹ́gẹ́ bí ìlò olúkúlùkù ọ̀pá fìtílà, àti wúrà nípa ìwọ̀n fún tábìlì àkàrà ìfihàn fún olúkúlùkù tábìlì, àti fàdákà fún tábìlì fàdákà, àti wúrà dídára fún pàlàkà mímú ẹran, àti ọpọ́n, àti ago, àti fún àwokòtò wúrà nípa ìwọ̀n fún olúkúlùkù àwokòtò, àti nípa ìwọ̀n fún olúkúlùkù àwokòtò fàdákà, àti fún pẹpẹ tùràrí, wúrà dáradára nípa ìwọ̀n, àti àpẹẹrẹ ìdúró àwọn kérúbù ti wúrà tí wọ́n na ìyẹ́ wọn, tí wọ́n sì bo àpótí ẹ̀rí májẹ̀mú Olúwa mọ́lẹ̀. Gbogbo èyí wà nínú ìwé láti ọwọ́ Olúwa, ẹni tí ó kọ́ mi ní ti gbogbo iṣẹ́ àpẹẹrẹ wọ̀nyí. Dáfídì sì sọ fún Sólómọ́nì ọmọ rẹ̀ pé, múra lé kí o sì gbóyà, kí o sì ṣiṣẹ́, má bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú, nítorí Olúwa Ọlọ́run, àní Ọlọ́run mi wà pẹ̀lú rẹ. Òun kì yóò yẹ̀ ọ́, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́ sílẹ̀, títí ìwọ ó fi parí gbogbo iṣẹ́ fún ìsìn ilé Olúwa. Sì kíyèsí, ìpín àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì wà pẹ̀lú rẹ fún onírúurú ìsìn ilé Ọlọ́run. Ìwọ ní pẹ̀lú rẹ onírúurú ènìyàn ọlọ́kàn fífẹ́, ẹni tí ó ní òye gbogbo iṣẹ́ fún onírúurú iṣẹ́, pẹ̀lú àwọn ìjòyè
àti gbogbo àwọn ènìyàn wà pẹ̀lú rẹ fún gbogbo ọ̀ràn rẹ.